From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, Council of State urges President Buhari to print more money or allow co-circulation. Ondo and Kano states join suit against federal government at Supreme Court against Naira swap. Court of Appeal set aside High Court judgments that recognizes Mohammed Abacha as PDP gubernatorial candidate in Kano State. On the foreign scene, unknown illness kills 20 in Equatorial Guinea. Bayelsa United announced death of goalkeepers coach. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The Council of State has advised President Muhammadu Buhari to direct the Central Bank of Nigeria (CBN) to print more redesigned Naira notes or allow the new and old banknotes circulate concurrently to ease tension caused by scarcity of cash. Briefing State House correspondents after the council meeting chaired by the president. The Attorney General of the Federation, Abubakar Malami, said that the council illuminated the need for aggressive action by the CBN to ensure adequate supply of naira in the system for proper implementation of the policy. Those who attended the council meeting chaired by the president include the former presidents Goodluck Jonathan, Yakubu Gowon and Abdulsalami Abubakar, as well as ex-president Olusegun Obasanjo, who attended virtually. With few days to the conduct of this year's general elections, journalists have been advised to discharge their duties during the elections without bias and partiality. The advice was given in Ilorin recently by veteran journalist and Kwara Bureau Chief of Daily Independent newspaper Nicholas Ewerunoye during a quarterly media roundtable organized by Albarka FM in collaboration with Olayinka Center for Investigative Journalism and MacArthur Foundation. He enumerated different roles expected of journalists before, during and after the election, which will ensure accountability from the government and political office holders, while identifying problems faced by journalists in election coverage. Mr. Wernoye called on security agents to protect journalists covering the elections across the country. All is set for the Golden Jubilee of the Federal Government College Ilorin FGCI, the college that has been described as a molder of leaders of repute in all walks of life. The national president of FGCI, Rear Admiral Muazu Salami, made this known today at a press briefing heralding the lineup of activities for the week-long anniversary. Also speaking, the chairman of the Central Planning Committee, Mr. Femi Edu, said dignitaries expected at closing ceremony on Saturday, 18th of this month, are former President Chief Olusegun Obasanjo, former Rivers State Governor Donald Duke,
captains of industries and government parastatals, while Governor Abdurrahman Abdurrazak will be the special guest and Dr. Ibrahim Zulugambari will be the royal father of the day. Edu, who also noted that every ethnicity will be represented as United Nigerians, added that there will be commissioning of anniversary projects such as ICT Center, solar street lights, among others. Kano State and Ondo State have joined the suit at the Supreme Court against the federal government of Nigeria over the Central Bank of Nigeria CBN deadline on the new Naira swap. Kano and Ondo State have now joined Kaduna, Kogi and Zamfara states governments on the substantive suit already reserved for Wednesday, February 15, 2023 by the Supreme Court for hearing and determination. Supreme Court has issued an ex parte order restraining the federal government and CBN from enforcing the Friday, February 10 deadline for outdating the old notes as legal tender. The federal government, in a counter attempt, has approached the Apex Court to vacate the order. The Court of Appeal seated in Kano State set aside the judgment of a high court that recognized Mohamed Abacha as the gubernatorial candidate of the People's Democratic Party (PDP) in Kano State. The appeal court in their ruling ordered that Sadiq Wali, who was initially recognized by the Independent National Electoral Commission (INEC), remain the lawful gubernatorial candidate of the PDP in the state. The three-man panel judgment read by Justice Usman Musali, the appellate court held that the National Executive Committee (NEC) of the PDP can conduct the gubernatorial primary elections of party. While the panel added that Abacha didn't participate in the primary election conducted by NEC that produced Wali and therefore had no locus standi to challenge the said primary. The news across the world was edited. What is reaching you from Diamond 88.7 FM. We go on a break now. After that, we'll bring you foreign and sports reports. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories from the foreign scene, where a two-day curfew has been called in a northern region of Equatorial Guinea, called Kintem, after 20 people died of an unidentified illness. The deaths were confirmed by the head of Olamze District Hospital, which is a short distance across the border in Cameroon. According to the Cameroonian health authorities, the victims contracted some form of hemorrhagic fever because their symptoms included nosebleeds, weakness, vomiting blood, fever, and diarrhea. Contamination occurs through direct contact with the infected person, according to the Cameroonian health authorities. The Equatorial Guinean authorities say Kintem will remain under quarantine until the nature of the illness and the source of the outbreak are confirmed. Still on the foreign scene, Moldova's government collapsed today as pro-Western Prime Minister Natalia Garilita resigned after 18 months in power, a period marked by economic turmoil and tensions sparked by the war in Ukraine. Garilita told a news conference that the time has come for her to announce her resignation and said no one expected a government elected in the summer of 2021 would have to manage so many crises caused by Russian aggression in Ukraine. The country of 2.5 million has suffered from soaring inflation and was strained last year by an influx of Ukrainian refugees. It has also struggled to move away from Russian gas and has dealt with power cuts caused by airstrikes on Ukraine's energy infrastructure.
In the exciting world of sports, Nigeria Premier Football League outfit Bayelsa United have announced the death of their goalkeeper's coach, Ernest Tegwanyo, who died after a brief illness. Enegua-based side announced the news on its social media handle today. It is the second death recorded in the Nigerian football circle in the last 2 weeks. It would also be recorded that center referee Kingsley Nemeka Enogwe died in an automobile accident on the Abuja-Kogi-Enugu road after officiating in an APFL game between Nasarawa United and Plateau United. With that, we've come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. Council of State urges Buhari to print more money or allow coal circulation. Ondo and Kano States join suit against federal government at Supreme Court against Naira swap. Court of Appeal set aside High Court judgments that recognized Mohamed Abacha as PDP gubernatorial candidate in Kano State. On the foreign scene, unknown illness kills 20 in Equatorial Guinea. And in sports, Bayelsa United announced death of goalkeeper's coach. Did you know that on this day in 2013, Nigeria won his third African Cup of Nations title after defeating Burkina Faso by 1-0 in Johannesburg, South Africa? Now you know. Diamond FM says, make the best use of your time by investing it on something meaningful and rewarding. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 062 7526. The news across the world was edited by Abiodun Akiumi, and I am Tobi. Adebisi, thank you for listening to your shining supreme station. Good evening. To Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin. Àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè yìí ti gba ààrẹ Muhammadu Buhari lámọ̀ràn láti tẹ àfikún owó tuntun kí owó bá lè kárí orílẹ̀-èdè yìí. Ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kano ti darapọ̀ mọ́ ìpẹ̀jọ́ tako ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ owó náírà tuntun. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti fi ọwọ́ rọ ìdájọ́ ilé ẹjọ́ gíga dànù lórí ọ̀rọ̀ olùdíje sípò gómìnà nípínlẹ̀ Kano. Lẹ́ka ti ilẹ̀ òkèrè, àìsàn kan tí ẹnikẹ́ni kò tíì mọ̀ tí ń ṣekú pa àwọn ènìyàn nílẹ̀ Equatorial Guinea. Lẹ́ka tààrẹ ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Bayelsa United ti kéde ìṣẹ̀lẹ̀ ikú akọ́nimọ̀ọ́gbá kan. Ẹ kúrọ̀lẹ́, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa níkànnì wa Diamond 88.7 FM Ìlọrin. Olayinka Ajibade lórúkọ tèmi. Ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé wa www.diamondfm.net tàbí lórí Facebook wa Diamond 88.7 FM tàbí lórí YouTube Diamond FM. Ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́ ń bọ̀ láìpẹ́. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ìgbìmọ̀ àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rẹ̀ àti àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ ti gba ààrẹ Muhammadu Buhari lámọ̀ràn láti pa láṣẹ fún ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa láti tẹ àfikún owó náírà tuntun jáde kí owó titun àti owó àtijọ́ kó bá lè fọ́n kálẹ̀ lórílẹ̀-èdè yìí ní èyí tí yóò mú ìdẹ̀kùn bá ọ̀wọ́n gógó owó náírà tá à ń kojú nílẹ̀ wa. nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe eléyìí tí ààrẹ Muhammadu Buhari tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tó ṣíwájú rẹ̀ amòfin àgbà nílẹ̀ wa Abubakar Malami ní wípé ìgbìmọ̀ yìí tọ́ka sí pàtàkì títètè wá ọ̀nà àbáyọ sí àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí látàrí owó náírà. lára àwọn tí wọ́n wà níbi ìpàdé tá à ń ròyìn rẹ̀ yìí ni àwọn ààrẹ orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí ọ̀mọ̀wé Goodluck Jonathan, Yakubu Gowon àti Abdulsalami Abubakar tí ó fi mọ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹni tí òun darapọ̀ mọ́ ìpàdé náà lórí ìtàkùn. ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Ondo ti darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tako ìjọba àpapọ̀ lórí àgbékalẹ̀ gbèdéke ilé ìfowópamọ́ CBN fún níná owó náírà ilé wa àtijọ́. ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti darapọ̀ mọ́ ìpínlẹ̀ Kaduna, Kogi àti ìpínlẹ̀ Zamfara lórí ẹjọ́ tí wọ́n pè tako ìjọba àpapọ̀ eléyìí tí ilé-ẹjọ́ sì ti mú ọjọ́ 15 oṣù kejì ọdún yìí láti fi gbọ́ ẹjọ́ náà. ilé-ẹjọ́ tó ga jùlọ ti wá pa á láṣẹ wípé kí kẹ́kẹ́ kó pa lọ́lọ́ látọwọ́ ìjọba àpapọ̀ àti ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa CBN lórí fífi òpin sí níná owó náírà yìí, wípé kí àwọn ènìyàn ó sì máa ná owó náà títí di ìgbà tí àwọn yóò tún ṣe ìdájọ́ náà. ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti ìpínlẹ̀ Kano lónìí ti fi ọwọ́ rọ ètò ìdájọ́ ilé-ẹjọ́ gíga eléyìí tí ó kéde Mohammed Abacha gẹ́gẹ́ bí olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kano dànù sígbó. ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lásìkò ìdájọ́ wọn pa á láṣẹ wípé kí Sadiq Wale, ẹni tí àjọ elétò ìdìbò INEC ti ṣáájú kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó gbégbá orókè, kí ó padà sí ààyè rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kano. ikọ̀ onídàájọ́ 3 eléyìí tí adájọ́ Usman Masale tó ṣíwájú wọn ní wípé ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́tọ̀ọ́ láti ṣe ètò ìdìbò abẹ́lé gómìnà inú ẹgbẹ́ òṣèlú náà nígbà tí ìgbìmọ̀ onídàájọ́ yìí ní wípé Abacha kò bá wọn kópa níbi ètò ìdìbò abẹ́lé eléyìí tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ṣe, eléyìí tí wọ́n fi fa Wàlí kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje wọn. fún ìdí èyí wọ́n ní Abacha kò lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́ tako ètò ìdìbò abẹ́lé náà. ní nǹkan bíi ó kù ọjọ́ díẹ̀ kí a ṣètò ìdìbò gbogbogbò ọdún yìí, wọ́n ti wá rọ àwọn akọ̀ròyìn láti ṣiṣẹ́ wọn bíi akọ́ṣẹ́mọṣẹ́ láì fi sí apá ibìkan ju ibìkan lọ. àgbà ọ̀jẹ̀ akọ̀ròyìn kan tí ó tún jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ ìwé ìròyìn Daily Independent, Nicholas Eweronuoye, ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí lásìkò ètò ìjíròrò àwọn akọ̀ròyìn olóṣù mẹ́ta ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Alubarika FM pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ètò ìròyìn Wọlé Ṣóyínká àti àjọ MacArthur Foundation eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. ó ṣe lálàyé wípé àwọn ipa ọlọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan eléyìí tó yẹ kí àwọn akọ̀ròyìn ó gbé ṣáájú, lásìkò àti lẹ́yìn àwọn ètò ìdìbò eléyìí tí yóò rí sí ìṣedéédé àwọn akọ̀ròyìn nígbà tó ń tọ́ka sí àwọn ìṣòro tó máa ń kojú àwọn akọ̀ròyìn lásìkò tí wọ́n bá ń ṣe àmójútó àwọn ètò ìdìbò. Eweronuoye wá ké sí àwọn òṣìṣẹ́ elétò ààbò láti dáàbò bo àwọn akọ̀ròyìn tí wọ́n bá ń ṣiṣẹ́ àmójútó tàbí iṣẹ́ ìkóròyìn jọ láwọn ojúkò ìdìbò lórílẹ̀‐èdè yìí. gbogbo ètò ló ti tò fún ti ayẹyẹ 50 ilé ẹ̀kọ́ Federal Government College Ìlọrin FGCI. wọ́n ti wá ṣe àpèjúwe ilé ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí orísun kan fún ọ̀gọ̀rọ̀ àwọn olórí lẹ́lẹ́kàjẹ̀ka. ààrẹ àpapọ̀ ẹgbẹ́ FGCI
ọ̀gágun Muazu Salami ló kéde ọ̀rọ̀ yìí lónìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ fún ti àlàkalẹ̀ ètò ọlọ́sẹ̀ kan fún ti àyájọ́ 50 ọdún ilé ẹ̀kọ́ náà. Bákan náà òun ni alága ìgbìmọ̀ elétò ọ̀gbẹ́ni Fẹ́mi Ẹ̀dùn ní wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèkàn làwọn ń retí níbi àṣekágbá ayẹyẹ náà ìyẹn tí yóò wáyé ní ọjọ́ sátidé tí ń ṣe ọjọ́ 18 oṣù yìí. Lára àwọn tí wọ́n ń retí ni ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí Donald Duke, àwọn lọ́gàálọ́gàá láwọn iléeṣẹ́ àti nínú ìṣèjọba, nígbà tí gómìnà Abdulrahman Abdulrazak yóò jẹ́ àlejò pàtàkì tí dókítà Ibrahim Zulu Gambari emir ìlú Ìlọrin yóò sì jẹ́ bàbá ọjọ́ náà. Ẹ̀dùn tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò tún máa ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan bíi ojúkò ICT, iná tí ó ń lo agbára oòrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbi ayẹyẹ ọ̀hún. Ìròyìn kákàkiri àgbáyé lẹ́tí ń tẹ́tí gbọ́ lọ́wọ́ láti ilé iṣẹ́ wa Diamond 88.7 FM. Ìròyìn lẹ́ka ti ilẹ̀ òkèrè àti ti aré ìdárayá yóò máa tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́. Darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà. Ìròyìn kákàkiri àgbáyé ó sì ń tẹ̀síwájú láti ilé iṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn láti ilẹ̀ òkèrè. Ìṣèjọba orílẹ̀-èdè Moldova ti sojú délẹ̀ lónìí gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè náà Natalia Gavrilita ti ṣe kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn oṣù 18 tí ó wọlé sípò, tí ń ṣe àsìkò ìpòrúurú ọkàn látàrí àwọn iṣẹ́ tó ń ṣẹlẹ̀ látàrí ogun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ukraine. Gavrilita sọ fún àwọn oníròyìn wípé àsìkò ti tó fún òun láti kéde ìfipòsílẹ̀ ọ̀hún pẹ̀lú àfikún wípé kò ṣeé ṣe kí àwọn ènìyàn ó máa retí wípé ìṣèjọba òun tó wọlé sípò lọ́dún 2021 yóò wá dojú kọ ọ̀gọ̀rọ̀ àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ látàrí ìfàǹfà eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti ilẹ̀ Ukraine. Orílẹ̀-èdè yìí tí ó ní òǹkà àwọn ènìyàn bíi 2.5 mílíọ̀nù ní ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí ń ya lọ báyìí láti orílẹ̀-èdè Ukraine àti àwọn àdójúkọ mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà lẹ́ka ti ilẹ̀ òkèrè wọ́n ti kéde òfin ìgbélé ọlọ́jọ́ méjì ní ẹkùn apá àríwá ilẹ̀ Equatorial Guinea tí wọ́n pè ní Ki-Ntem lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú àwọn ènìyàn bíi 20 níye sọ́wọ́ àìsàn kan tí ẹnikẹ́ni kò tí mọ̀. Olórí ilé ìwòsàn Olamze ló jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ ikú àwọn ènìyàn yìí lágbègbè tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ẹnu ibodè ilẹ̀ Cameroon. Àjọ elétò ìlera ilẹ̀ Cameroon ní wípé irúfẹ́ àìsàn ibà kan ló kọlu àwọn ènìyàn yìí látàrí ẹ̀jẹ̀ bí ó ṣe ń dà ní imú àwọn ènìyàn náà tí wọ́n sì ń bì bákan náà, bẹ́ẹ̀ ni ara wọn ń gbóná tí wọ́n sì tún fi bẹ́ẹ̀ máa ya ìmí gbuuru àti àwọn àpẹẹrẹ mìíràn tó ń farahàn lára àwọn ẹni náà. Àwọn aláṣẹ ilẹ̀ Equatorial Guinea ti wá ní wípé kí àwọn olùgbé ìlú yìí kí wọ́n sì wà ní ìgbélé títí di ìgbà tí àwọn yóò fi mọ orísun àrùn eléyìí tó ń ṣekú pa àwọn ènìyàn wọn. Lẹ́kàárẹ̀ ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà kan ìyẹn Bayelsa United ti kéde ìṣẹ̀lẹ̀ ikú akọ́nimọ̀ọ́gbá àwọn ọlọ́wọ́ ẹ̀mú ìyẹn Ernest Taigbanyo, ẹni tí ó jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Wọ́n kéde ìṣẹ̀lẹ̀ ikú yìí gba orí ìtàkùn ayélujára wọn lónìí. Èyí jẹ́ ìṣẹ̀lẹ̀ ikú kejì nínú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà láàrin ọ̀sẹ̀ méjì síra wọn. Ṣebí ẹ rántí wípé afọ́nfèrè Kingsley Nneogu náà jáde láyé lásìkò ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kogi sí Enugu, ìyẹn lẹ́yìn ìgbà tí ó parí iṣẹ́ rẹ̀ lẹ́yìn ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Nasarawa United àti ikọ̀ Plateau United. Kí a tó máa mú ìròyìn kákàkiri àgbáyé wá sí òpin, ẹ tún gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè yìí ti gba ààrẹ Muhammadu Buhari lámọ̀ràn láti tẹ àfikún owó náírà tuntun kí owó bá lè kárí lórílẹ̀-èdè yìí. Ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kano ti darapọ̀ mọ́ ìpẹ̀jọ́ tako ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ owó náírà tuntun.
ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn ti fọwọ́ rọ ìdájọ́ ilé ẹjọ́ gíga dànù lórí ọ̀rọ̀ olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Kánò. Lẹ́ka ti ilẹ̀ òkèrè, àìsàn kan tí ẹnikẹ́ni kò tí mọ̀ ti ń ṣekú pa àwọn ènìyàn nílẹ̀ Equatorial Guinea. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Bayelsa United ti kéde ìṣẹ̀lẹ̀ ikú akọ́nimọ̀ọ́gbá kan. Ǹjẹ́ o mọ̀ wípé àyájọ́ òní lọ́dún 2013 ní orílẹ̀-èdè Nàìjíríà gba ife ẹ̀yẹ ìdíje African Cup of Nations fún ìgbà kẹta lẹ́yìn ìgbà tí wọ́n dídùn dùn yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso pẹ̀lú àmì ayò kan sí òdo ní ìlú Johannesburg ìyẹn lórílẹ̀-èdè South Africa. Iléeṣẹ́ Diamond wá ń fi àsìkò yìí gbà ọ́ lámọ̀ràn láti lo àkókò rẹ̀ dáradára nípa ìdojúkọ àwọn ohun tí ó ṣe kókó ṣe pàtàkì fún àgbéga ọjọ́ iwájú rẹ̀. Bí ẹ bá wá ní ìròyìn tí a fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ lè pe yàrá ìròyìn wa sórí 09160607526. Abiodun Akínwùmí lolóòtú ìròyìn, Ọláyínká Ajani Ajibade ló tú lọ́kà sí etí ìgbọ̀yìn. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ ìkànnì yín ìkànnì wa Diamond 88.7 FM, your shining supreme. Ó dìgbà. kì í sú wa kì í rẹ̀ wá nínú ìlàkàkà wa láti ṣàgbéró ìmọ̀ ohun ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó kúnjú òṣùwọ̀n ṣíṣe. Diamond FM Ìlọrin. Diamond FM ìkànnì tó dùn. We focus